a fẹ́ lò láti inú Python. Báwo la ṣe lè ṣe tó jẹ́ pé tá bá fẹ́ lo Python script wa nínú Power BI pé ó máa ṣiṣẹ́, òun la fẹ́ wò báyìí. Ká tó ṣe, a máa nílò láti fi àwọn nǹkan kan sórí ẹ̀rọ kọ̀m̀pútà wa. A máa kọ́kọ́ download Python. Tó bá yẹ pé àti ní tẹ́lẹ̀, a lè wá sí python.org nsìn ká wá download version tá bá fẹ́ ńbẹ̀, bóyá à ń lo Mac ni o à ń lo Windows, a máa download Python. Tá bá ti download ẹ̀, a máa install ẹ̀ sórí kọ̀m̀pútà wa. Tá bá ti install ẹ̀ sórí kọ̀m̀pútà wa, a máa tún wá fẹ́ sọ pé a fẹ́ fi àwọn libraries kọ̀ọ̀kan. Tá bá ṣí, ẹ jẹ́ kí n tún ṣí. Tá bá ṣí command prompt wa báyìí, a lọ run ni as administrator. Láti bẹ̀ ńsìn, a lọ wo ibi tí a fi Python wa yẹn sí. Ní ọ̀dọ̀ tọ̀dọ̀ mi bíbáyìí, mo lè wá sí bíbáyìí open file location nsìn, màá right click. Mo fẹ́ wo properties, ìyẹn pé a kàn fẹ́ mọ̀ ní ó wà gangan ibo ni directory ẹ̀ wà bíbáyìí. Tí n bá wá sí bíbáyìí, gbogbo ohun tó wà síwájú python.exe yẹn, mo copy gbogbo bíbáyìí. Màá wá padà wá síbi command prompt, màá ṣe change directory space bar, mo fẹ́ sọ síbi tí mo fi Python mi sí. Tí n bá tẹ enter nsìn, ó ti wọ ibẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tí n bá ti dé bẹ́ẹ̀ nsìn, mo nílò láti fi àwọn nǹkan kan sí pé mo fẹ́ install pip, bóyá mo fẹ́ fi àwọn pandas, mo fẹ́ download àwọn libraries kọ̀ọ̀kan síbẹ̀. Àwọn nǹkan yẹn ni mo máa kọ́kọ́ wò pé ṣó ti wà lórí ẹ̀rọ kọ̀m̀pútà mi àbí kí n fa àwọn libraries yẹn sí. So bóyá a ti mọ bá ṣe ń fi àwọn yẹn sí, a ti fi àwọn libraries tá fẹ́ lò. Bí irú èyí tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ lo matplotlib, mo fẹ́ lò tó bá yẹ pé mo fẹ́ fi síbẹ̀ yẹn, mo lè wá sí bíbáyìí nsìn kí n sọ pé bóyá mo fẹ́ ṣe Python bẹ́ẹ̀ yẹn, kí n sọ kí n sọ pé pip install. Tá bá fẹ́ máa gbé àwọn data wa wọnú Python wa, a máa fẹ́ fi bóyá ro pandas bẹ́ẹ̀ yẹn, kí tí n bá sọ pé irú nǹkan báyìí tí n bá ní kó install ẹ̀, ó ń sọ fún mi pé ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ́dọ̀ tọ̀dọ̀ mi. Mo tún lè ṣe títí matlib náà tí mo fẹ́ lò pé matplot rather, pé mo fẹ́ lò yẹn sìn pé bá mi gbé matplot náà wọlé. Tí n bá ṣe yẹn náà sìn, ó sọ fún mi pé mo ti ní bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn tí mo ti ṣe léyìí tán, ẹ jẹ́ kí n padà sínú Python mi kí n wá wo bóyá tí n bá síbi file mi, màá wá síbi option and settings. Tí n bá dé bí option and settings, màá lọ síbi option mi. Láti bí option, mo fẹ́ wo bóyá ibi tí Python mi wà gangan ó ti ibẹ̀ ni Power BI mi náà ti rí pé ó wà. Màá sọ under Python scripting. Láti under Python scripting ni màá sí bíbáyìí. Ẹ rí pé ó ti sọ fún mi pé detected Python home directory. Ibi tèmi rí yẹn, ibẹ̀ ló ti wà yìí. Bóyá ibòmíì ló wà tí òun fúnra rẹ̀ sọ pé òun ti rí, a lè mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ mi nsìn, ó ti wà ń bẹ̀, màá ṣe okay. Lẹ́yìn tí mo ti ṣe yẹn, mo wá tún fẹ́ wá wò pé àwọn oríṣiríṣi àwọn chart tó wà nínú matplotlib tí mo sọ pé mo fẹ́ lò yẹn, ẹ wo bíbáyìí nsìn, tá bá wá matplotlib.org, a máa rí oríṣiríṣi àwọn chart tó wà ń bẹ̀. Èrò plot, scatter, bar, oríṣiríṣi ló kún bíbáyìí tó jẹ́ pé ó tún yàtọ̀ sí àwọn tó bá Power BI wa tá lè fẹ́ lò pé bóyá òun ló bá nǹkan tá fẹ́ fi hàn ṣe. Mo ti mọ èyí tí mo fẹ́ lò bíbáyìí. Ká sọ kí mo kàn fẹ́ wo máa nínú èyí tí à ń ṣe, à lo scatter, à dẹ̀ tún lo bar, ká kàn fi wo nǹkan tá ń ṣe. A ti rí gbogbo bíbáyìí nsìn, màá padà sínú Power BI mi. Ní bíbáyìí data kan wọlé, mi ì fẹ́ tún padà sẹ́yìn láti tún máa sọ bá ṣe máa gbé data wọlé. Mo ti gbé data wọlé. Mi wá fẹ́ lo gbogbo àwọn tó wà bíbáyìí. Mo fẹ́ lo Python visual, òun ni mo fẹ́ lò. So tí n bá sí bíbáyìí nsìn pé mo mú Python visual, tẹ́ bá ṣe máa kọ́kọ́ mú visual tá fẹ́, àṣẹ wàá sọ àwọn column tá fẹ́ lò ńbẹ̀. Mo ti mú Python visual nsìn. Second bíbáyìí, mo fẹ́ ṣe branch pẹ̀lú quantity. Mo fẹ́ ṣe branch pẹ̀lú quantity nsìn or sales amount. Ẹ jẹ́ mú sales amount nsìn. Tẹ́ bá wo sàlẹ̀ bíbáyìí, ẹ rí pé ó ti bá mi sọ pé the following code to create the data frame and so on and so forth. Ó ti bá mi gbé àwọn nǹkan tí mo mú yẹn, values tí mo mú yẹn, ó ti jù wá sí bíbáyìí fún mi. Èmi á wá sí bíbáyìí nsìn, ibi ni màá ṣẹ̀ṣẹ̀ tó wá máa àwọn Python code mi sí láti fi lè jẹ́ kó bá mi ṣe visual tí mo fẹ́ lò. Lára àwọn nǹkan tí mo nílò láti gbé wọlé ni pé mo nílò láti import library tí mo ti lọ tá lọ wò lẹ́ẹ̀kan yẹn tí mo sọ pé a fẹ́ lò. Tí n bá sọ pé import the pyplot as plt nsìn, tí n bá wá sílẹ̀ bẹ́ẹ̀, wọ́n á sọ pé okay o, data set mi yìí
wá bá mi fi ṣe chart mi. Irú chart wo ni mo fẹ́ kó lò? Bóyá mo kọ́kọ́ fẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lò scatter. Mo sọ pé scatter mo fi comma sí. Mo á ní x axis mi o nínú chart mi o, ibẹ̀ ni kó gbé branch sí. Comma y axis mi o, ibẹ̀ ni kó gbé sales amount sí. Tẹ́ bá gbàgbé sales amount àti branch àwọn làwọn values tí mo ti sẹ́ kí mo fẹ́ fi plot chart mi. Mo ti gbé síbí báyìí sí. Mo tiẹ̀ tún lè tẹ̀síwájú láti tún sọ àwọn nǹkan míì tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí chart mi. Bóyá mo fẹ́ sọ pé color báyìí ni kó ká sọ pé blue ni mo fẹ́ kó lò bẹ́ẹ̀, mo ti ṣe yẹn bẹ́ẹ̀ sálẹ̀. Mo á fẹ́ kó fi hàn mí nǹkan tí bí chart mi ṣe rí. Màá tẹ plt.show. Bí mo ṣe ti kọ gbogbo Python code mi nsìn, mo á fẹ́ nǹkan tó máa bá mi gbé wá. Tí n bá sókè bí báyìí tó dàbí play yìí, tí n bá tẹ ẹ máa ohun tó máa ṣe lókè. Ẹ rí pé ó ti bá mi gbé chart mi wá sí bí báyìí. Ẹ jẹ́ wá wò, kò tí ì jọ nǹkan tí mo fẹ́. Tí n bá wá pé wá under sales amount yẹn, sum of sales amount ni kó bá mi ṣe tí gbogbo wọn jẹ́. Ṣé ẹ rí pé ó ti bá mi ṣe branch kọ̀ọ̀kan àti sales amount wọn ní scatter. Ká wá sẹ́ kí mo tún wá sí pé àyẹn ò fi hàn mí dáadáa bí mo ṣe fẹ́ kó rí. Bar wà, tẹ́ bá gbàgbé bar wà ń bí báyìí. Mo á fẹ́ kí wá sẹ́ kí bar ni mo fẹ́, mo ti pààrọ̀ sí. Tí n bá tún tẹ kó bá mi tún ṣe. Ṣé ẹ rí pé ó ti bá, mo lè pààrọ̀ color ẹ̀ bí báyìí, mo lè ṣe bí báyìí. Ẹyọ kan tí mo ṣe yìí, mo lè tún gbé òun náà bá ṣe máa ń ṣe orí dashboard wa kí n gbé síbì kan. Tó sọ pé mo tún fẹ́ another chart. Ṣé ẹ rí another Python chart. Kí n tún ṣe yẹn náà, kí n tún mú àwọn nǹkan tí mo fẹ́ mú níbẹ̀. Bá ṣe lè tún máa lo Python visual lóríṣiríṣi rẹ̀. A lè lo Matplotlib, a lè lo Seaborn náà wà tó jẹ́ pé òun náà tún ní oríṣiríṣi àwọn, ẹ jẹ́ n padà síbi tí gbogbo oríṣiríṣi àwọn charts Seaborn wà tó jẹ́ pé a lè gbé oríṣiríṣi irú àwọn eléyìí náà, a lè gbé wọn inú Power BI wa láti fi ṣe dashboard wa. So kò kí n ṣe pé àwọn tó wà ń bí báyìí nìkan la máa ń lò gbogbo ìgbà. Àwọn míì wà ń bí báyìí tó jẹ́ pé òun gan ló dáa jù fún nǹkan tá a fẹ́ fi hàn nínú data wa. Bá ṣe máa lo Python script wa nínú Power BI nìyẹn.